ti fọ àròwọ̀ bẹ̀kú tí sọjọ́ bí lónìí o. His Royal Majesty o. Ọba SALIU ABDUKAREEM ADASOFEGBE àròwọ̀ bẹ̀kú wá. The Olosi of Osi landi ni mo ń ké sí o. Ọ̀kan gbòógì nínú ọ̀pọ̀ onípò kìíní ADASOFEGBE o. Àròwọ̀ bẹ̀kú mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi. Àsọdúnmọ́dún àwọn àsọdúnmọ́dún o. Àsọ̀rọ̀mọ́rọ̀ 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 àwọn àsọ̀rọ̀mọ́rọ̀. Ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ abẹ́ náà. Àròwọ̀ bẹ̀kú o. Ẹ má bínú pé mo pe yín lóko. Ó kọlà ń pè ládéládé o. Ó kọlà ń pè lóyè lóyè. Ó kọlà ń pè lóyè lóyè. Ọba SALIU ABDUKAREEM ADASOFEGBE àròwọ̀ bẹ̀kú wá. Ẹ̀kúnlé ló bá wà kó wọ dẹ̀dẹ̀. Ilé ló bá wà kó wọ kankan lé. Kó gbéra lé òdìdè. Kó gbéra lé òdìdè. Kí n bọ́ délé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Kóró mọ́ ní gọ́gọ́gọ́ kó mọ́ mọ́lé bàbá rẹ̀ kí láíláí. Ọmọ onígbó àjí o. Ọmọ onígbó àjí àbúrò sọ yẹyẹ. Òkè láàfin ọmọ alábẹ́ torí ayé ṣe. Ọmọ àgbòrògòdò omi ò ṣe é gbọ́n. Èèyàn tí ó mọ̀ mi ọ̀ ń gbọ́n. Mo lẹ́ni tí ó mọ̀ mi ọ̀ ń gbọ́n. Orí ara rẹ̀ ni ó gbọ́n lẹ́kẹ̀lẹ́lẹ́. Ọmọ lọ sátàgọ̀ fojú sílé. Ìmọ̀ náà gorí kì í lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgàtàgọ̀ rórè mọ̀ bàlọ́dún. Ọmọ alómi lẹ́sẹ̀ aládé lẹ́ o. Ọmọ àgbàrá orí egun bùsà yá. Àròwọ̀ bẹ̀kú o. His Royal Majesty o. Àròwọ̀ bẹ̀kú o. Àròwọ̀ bẹ̀kú ìbọn ọjà náà gbára fọyà o. Ọmọ ọlọ́rọ̀ lẹ̀mẹ̀sán alóúnjẹ òkè nínú oko. Ó wá fẹsẹ̀ méjèèjì sínú owó tàbútà ń bala. Mú bí wọ́n lọ mọ oṣù pàṣẹ bí èrè wọ́n gbòòrò ẹ̀ pa o. Ọmọ olówó sí ọmọ àkọ́bí balẹ̀ láàfin. Ọmọ aláàfin ọ̀dẹ̀rì lóyè. Ẹyin ṣé bí wọ́n ní ọmọ kì í nílé ìyá kọ́mọ̀ bá ní ti bàbá ADASOFEGBE o. Ó yá kí n bọ́ délé yeye tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ àsíáwù o. Ọmọ wọn nígbẹ̀yìn orò mọ́ ń gbọ́ dídùn ẹnu mi. Èmi ọmọ ìyá sí náà ní ìgbẹ̀yìn o. Ọmọ onímọ̀gún àdésòrò. Ọmọ onímọ̀gún àdémúsọ̀sọ̀. Ọmọ asọ̀rọ̀ gbọ́kùnrin òbí tán. Ń bọ̀ náà gorí kí ilé yeye tó bí ọlọ́mọ. Ọmọ olóró ọ̀yàn àsìfẹ́. Níbi tí wọ́n gbé fi sùn láìbọ̀ra nílé yeye tó bí ọlọ́mọ. Ìgbẹ̀yìn o. Ìgbẹ̀yìn orò o. Ibi ẹ̀bọ̀ra ń gbé ju wáìtó. Ọmọ olówó gun orí òkúta. Ìgbẹ̀yìn orò o. Bí wọ́n bá ń sọ̀rọ̀ nígbẹ̀yìn nílé yeye tó bí ọlọ́mọ. Wọn kì í gbélé èèyàn níbẹ̀. Wọn kì í kí ni wọn mà kì í gbélé ní nílé yeye tó bí ọlọ́mọ. Wọn ò gbọ́dọ̀ kíyàn, wọn ò gbọ́dọ̀ ṣe ní pẹ̀lẹ́ o. Ń gbọ́gbọ́ lọ lomi ẹ̀bọ̀ra nílé ìgbẹ̀yìn. ADASOFEGBE o. Ẹ bá ń kí bàbá olóríire Adọ́gbadélẹ̀ bí ilẹ̀kẹ̀. Bàbá Yọ̀ọ́dèjì o. Oníwà tútù. Ọ̀jọ̀gbọ́n Adúmọ̀sá ni mo ń pè wọ́n. Pẹ́pẹ́pẹ́ ní sọmọ owó nílé ẹ̀rọ. Ọba SALIU ó pẹ́ láyé. Òní bá ìsàn ló gbà.
Olódùmarè lèmi ń jẹ́, èmi lọ́mọ ìdásí àkùrọ̀.